gbogbo àsìkò. Lé ọmọ ọlọ́jọ́ bí okú oríire àṣeyí ṣàmọ́dún o. Ayábáyọ̀ Adesaku gba ọdún kan ní owó màmá olúwa jọ mí lójú. Maryland nílùú Amẹ́ríkà ló ti ń ṣiṣẹ́ àjẹ́. Wàá kéré oko délé o sì ní kú sọ́nà bí èsì. Olójú arédè o. Olóòkú ọjọ́ bí o. Abẹ́yín funfun kẹnẹwẹ́ àtùpà bálọ̀. Àkànkẹ́dé ìmọ́lẹ̀ wọ̀lú. Àpọ̀nbẹ́pọ̀ rẹ ni ọ́ ẹlẹ́yinjú ẹgẹ́. Òwe gèlè kórí ẹlẹ́gàn ó dàrú. Gèlè tó wé kọjú sọ́kọ kọ̀yìn sábínú ẹni kọ̀yìn sólòsì ènìyàn. Àrìngbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ ń dùn. Gbẹ̀gbẹ́ òkúkú dùn ọ́. Àwọn abínú ẹni olóṣì èèyàn ló fẹ́ kí o jàre. Ẹnìkan bí mi o, ó ní kí ni ìtumọ̀ àkànkẹ́. Àkànkẹ́ means one who is deliberately or specifically cared for. Mo ní bó lọ sóko, bó lọ sódò, ayé ọmọ kẹ́ni. MJ ló ní wá kí o dáadáa. Ó lẹ́ni ọlọ́rọ̀ ní ọlábìyì láwùjọ aláàánú ènìyàn. Olóòkì fojú pààyàn rẹ̀. Oyefunke o, ilé bàbá rẹ̀ yá Ogbomoso ajílẹ́tẹ̀ ibi wọ́n gbé ń jẹ̀ka àkọ́ tó mú kọyọ lólè. Lé ọmọ ajílẹ́tẹ̀ ọmọ afọ̀gbọ́jà. Ogbomoso ògbómojúkun ògbó ṣẹ̀kì. Ògbólógbó iṣu ti ń diyán nílé bàbá tó bí ọlọ́mọ. Ògbólógbó èrè ní dọ̀lẹ̀. Ebó ògbólógbó àgbàdo ní jẹ̀kọ́ yangan lé bàbá tó bí ọlọ́mọ.